Hello Yakub, kí ló ń ṣẹlẹ̀ nísìn, kí ló ń rọ̀? Mi gbọ́. Ó yá kọ orin kan tó ní ṣe pẹ̀lú òjò fún wa. Ojú ro sẹ́rẹ́nú ní ilé, mo wọnú òjò, kí aṣọ rẹ̀ kọ́rọ̀ bá a. Tútù pàtẹ́wọ́ fúnra rẹ̀. Àwọn ọmọ yìí ti dé. Kì í sí Kamil òun dà. Jà lọ́wọ́ Kamil. Kamil yìí dà. Ṣeré nínú ilé, máa wọ nínú òjò. Eléyìí ni plastic. Kamil àti Adam wá ń kọ́. Ok, a ti rí Adam. Kamil ló kù táwọn wá káàkiri báyìí. Àmà rí Kamil. Ń bọ́ ló lọ. Ó fẹ́ wo bí? Yẹn ń gbẹ sókè. Mi gbọ́. Kamil sọ̀rọ̀. Kamil sọ̀rọ̀ ká lè rí ẹ̀. Sọ̀rọ̀. Kamil kò sọ̀rọ̀. Ó yẹ já. Ẹ mọ̀ kọ́ tá máa ṣe. Ẹ mọ̀ kọ́ tá máa ṣe. A máa lọ sínú ilé. Tẹ ẹlifétọ̀ Adam. Tẹ ẹlifétọ̀. Ó ti sọ̀rọ̀ nísìnyí. Torí pé orí pa fẹ́ fi òun lẹ̀ àti ń lọ nìyẹn. Ó ti rí pé wọ́n máa fi mí lẹ̀ wọn ò ní mú mi lọ. Ó wá sáré sọ̀rọ̀ pé Yes baby. Kí ló máa ṣubú? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ já lọ.